jọ fún wọn ní receipt tí láti fi ra ring fún ẹ fún wọn ní receipt as party láti tó máa mọ láti kò yé ya ẹ tí láti tó máa fẹ́ láti bàtà tó wà lẹ́sẹ̀ líle bàtà ẹyọ kan tí láti ní rèé ó ti rí bàtà yẹn bàtà ẹyọ kan tó ní nìyẹn láti nìyẹn o nígbà tó máa fẹ́ bàtà ẹyọ kan tó ní lélẹ̀ olórí burúkú ìwé èèyàn báyìí ló máa ra ríǹgì fún ó ra ríǹgì fún wa yẹ káyé mọ̀ pé wọ́n ló kówó lọ ra ríǹgì yẹn because ìwọ gangan ló fẹ́ marry láti ò fẹ́ marry èèyàn mélòó ni láti ṣe wedding fún gbogbo àwọn lẹ́kùlẹ́jà tó ti fẹ́ mélòó nínú wọn ló ṣe wedding fún kò sí kankan nínú wọn tó fún ní ring kò fún ní kankan ní ring nínú gbogbo wọn ìyá mọ́ínmọ́ín ni o ìyá ẹlẹ́kù ni o ìyá ẹlẹ́ja ni o kò sí kankan nínú wọn tó fún ní ring jọ́ta ni láti fún ní ring. ẹ̀yin èèyàn wa bestie Lizzy Anjorin ti jáde wá sọ̀rọ̀ wípé Lizzy Anjorin òun ló lọ fẹ́ Mr. Lawal ó ní kì í ṣe Mr. Lawal kọ́ ló ra ìròkà tí ò fún Lizzy Anjorin tí Lizzy fi ń pariwo kiri. ẹ̀yin èèyàn wa kí ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún ṣẹlẹ̀ ó ní bàtà ẹyọkan ni Mr. Lawal ní nígbà tí Lizzy Anjorin fi lọ fẹ́. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká wo èyí tó kù. torí kò lè owó ra ríǹgì kò lówó tó lè fi ra líǹgì ìwọ ló wá sọ pé nínú gbogbo ẹ̀yin celebrities kò sí kankan tó gba ríǹgì nínú ìwọ nìkan ló gba ríǹgì kan lọ wo gbogbo wedding stadium wedding table tennis wedding tó ṣe ó yẹ kójú máa tì ẹni Lizzy yìí ń gbà kó gbà tó bá ti ń dá ọkọ wedding ó yẹ kójú tì ẹni table tennis wedding tó ṣe yẹn ló ń pè ní wedding table tennis yẹ kò rówó gba hall ni ibi tó ti ń play table tennis ló ti lọ ṣe ó rówó gba hall table tennis jọ sọ àwọn personality tó wà ní wedding so personality tó wà ní the only personality tó wà nínú wedding òun ni I am shy the only personality tó wà ńbẹ̀ òun ni I am shy that's the only personality tó wà nínú wedding I am shy nìkan òun ni I am shy ó dẹ̀ ti ṣépè fún nínú 2025 ó ti ṣépè fún àrí àwọn personality kankan ó jẹ́yàn gidi lẹ́gbẹ̀ẹ́ kò séyàn lẹ́gbẹ̀ẹ́ Lizzy ó léyìn jọ sọ fún wa family láti tẹ́ lọ gbé tí wọ́n wá gbé tó wá gba owó orí ẹ̀ lọ́wọ́ ẹ̀ sọ family tó gba dáórì lọ́wọ́ láti bá wa sọ family tí láti gbó dáórì fún ìwọ ìyàwó Sàrà ìwọ tó yẹ pé Sàrà lọ fi fọ́ ẹ wọ́n fẹ́ nífẹ̀ẹ́ Sàrà ni wọ́n lé ẹ dànù ni wọ́n bó ṣe rí nígbà tó bẹ̀rẹ̀ ní 2025 Lizzy wò gbé sí ayé ẹ bó ṣe wà wò gbé sí ayé ẹ wò bí ayé ẹ ṣe wà ní 2025 olórí burúkú olóṣì á ní àwọn kan ti gbẹ wò bí ayé ẹ ṣe wà ní 2025